Àwọn onídàájọ́ orí keje láti ẹsẹ̀ kìíní títí dé ẹsẹ̀ karùndínlọ́gbọ̀n. Nígbà náà ni Jerubbaali tí í ṣe Gideoni àti gbogbo àwọn ènìyàn tí ó wà pẹ̀lú rẹ̀ dìde ní kùtùkùtù, wọ́n sì dó lẹ́bàá orísun Harodu. Ibùdó Midiani sì wà ní ìhà àríwá wọn, níbi òkè More ní àfonífojì. Olúwa sì wí fún Gideoni pé, àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ pọ̀ jù fún mi láti fi àwọn Midiani lé wọn lọ́wọ́. Kí Israẹli kí ó má bàa gbé ara wọn ga sí mi pé ọwọ́ mi lé ó gbà mí là. Ǹjẹ́ nítorí náà, lọ kéde lé etí àwọn ènìyàn náà wípé ẹnikẹ́ni tí ó bá ń fòyà tí ẹ̀rù bá sì ń bà, kí ó padà láti òkè Gileadi kí ó sì lọ. 11,000 sì padà nínú àwọn ènìyàn náà, àwọn tí ó kù sì jẹ́ 5,000. Olúwa sì wí fún Gideoni pé, àwọn ènìyàn náà pọ̀ jù síbẹ̀, mú wọn sọ̀kalẹ̀ wá sí odò, níbẹ̀ lé èmi ó gbé dán wọn wò fún ọ. Yóò sì ṣe, ẹni tí mo bá wí fún ọ pé èyí ni yóò bá ọ lọ, òun náà ni yóò bá ọ lọ. Ẹnikẹ́ni tí mo bá wí fún ọ pé èyí kì yóò bá ọ lọ, òun náà ni kì yóò bá ọ lọ. Bẹ́ẹ̀ ni ó mú àwọn ènìyàn náà wá sí odò. Olúwa sì wí fún Gideoni pé, olúkúlùkù ẹni tí ó bá fi ahọ́n rẹ̀ lá omi, bí ajá ti máa ń lá omi, òun náà ni kí ìwọ kí ó fi sí apá kan fún ara rẹ̀. Bẹ́ẹ̀ sì lé olúkúlùkù ẹni tí ó kúnlẹ̀ lé eékún rẹ̀ láti mu omi. Iye àwọn ẹni tí ó lá omi tí wọ́n fi ọwọ́ wọn sí ẹnu wọn jẹ́ 300 ọkùnrin, ṣùgbọ́n gbogbo àwọn ènìyàn ìyókù kúnlẹ̀ lé eékún wọn láti mu omi. Olúwa sì wí fún Gideoni pé, nípasẹ̀ 300 ọkùnrin wọ̀nyí tí ó lá omi lé èmi ó gbà yín, èmi ó sì fi àwọn Midiani lé ọ lọ́wọ́. Jẹ́ kí gbogbo àwọn ìyókù lọ olúkúlùkù sí ipò rẹ̀. Àwọn ènìyàn náà sì mú oúnjẹ àti ìpè lé ọwọ́ wọn. Òun sì rán gbogbo Israẹli lọ olúkúlùkù sínú àgọ́ rẹ̀, ó sì dá 300 ọkùnrin nì dúró. Ibùdó Midiani sì wà nísàlẹ̀ rẹ̀ ní àfonífojì. Ó sì ṣe ní òru náà ni Olúwa wí fún un pé, dìde sọ̀kalẹ̀ lọ sí ibùdó, nítorí tí mo ti fi lé ọ lọ́wọ́. Ṣùgbọ́n bí ìwọ bá ń bẹ̀rù láti sọ̀kalẹ̀ lọ, kí ìwọ àti Pura ìránṣẹ́ rẹ sọ̀kalẹ̀ lọ sí ibùdó. Ìwọ ó sì gbọ́ ohun tí wọ́n ń wí. Lẹ́yìn èyí ni ọwọ́ rẹ yóò lé agbára láti sọ̀kalẹ̀ lọ sí ibùdó. Nígbà náà ni ti Pura ìránṣẹ́ rẹ̀ sọ̀kalẹ̀ lọ sí ìhà òpin àwọn tí ó há mọ́ra tí ó wà ní ibùdó. Àwọn Midiani àti àwọn Amaleki àti gbogbo àwọn ọmọ ìhà ìlà oòrùn tó lọ títí ní àfonífojì gẹ́gẹ́ bí eṣú ní ọ̀pọ̀lọpọ̀. Ìbákasíẹ̀ wọn kò sì ní iye, bí iyanrìn tí ń bẹ létí òkun ní ọ̀pọ̀lọpọ̀. Nígbà tí Gideoni sì dé, kíyèsí, ọkùnrin kan ń rọ̀ àlá fún ẹnìkejì rẹ̀, ó sì wí pé, kíyèsí, èmi lá àlá kan, sì wò ó, àkàrà ọkà barle kan ṣubú ní ibùdó Midiani, ó sì bọ́ sínú àgọ́ kan, ó sì kọlù ú tó bẹ́ẹ̀ tí ó fi ṣubú, ó sì dojú rẹ̀ dé àgọ́ náà sì ṣubú. Èkejì rẹ̀ sì dá lóhùn wípé, èyí yìí kì í ṣe ohun mìíràn bí kò ṣe idà Gideoni ọmọ Joaṣi, ọkùnrin kan ní Israẹli, nítorí pé Ọlọ́run ti fi Midiani àti gbogbo ibùdó lé e lọ́wọ́. Ó sì ṣe nígbà tí Gideoni gbọ́ rírọ̀ àlá náà àti ìtumọ̀ rẹ̀, ó tẹríba, ó sì padà sí ibùdó Israẹli, ó sì wí pé, ẹ dìde, nítorí tí Olúwa ti fi ogun Midiani lé yín lọ́wọ́. Òun sì pín 300 ọkùnrin náà sí ẹ̀gbẹ́ mẹ́ta, ó sì fi ìpè lé olúkúlùkù wọn lọ́wọ́, pẹ̀lú isà òtúfù sì wà nínú àwọn isà náà. Òun sì wí fún wọn pé, ẹ wò mí kí ẹ̀yin kí ó sì ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Sì kíyèsí, nígbà tí mo bá dé òpin ibùdó náà, yóò sì ṣe bí èmi bá ti ṣe, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó ṣe. Nígbà tí mo bá fún ìpè, èmi àti gbogbo àwọn tí ń bẹ lọ́dọ̀ mi, nígbà náà ni kí ẹ̀yin pẹ̀lú kí ó fún ìpè yíká gbogbo ibùdó náà, kí ẹ̀yin kí ó sì wí pé, fún Olúwa àti fún Gideoni. Bẹ́ẹ̀ ni Gideoni àti 100 ọkùnrin tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ wá sí òpin ibùdó ní ìbẹ̀rẹ̀ ìṣọ́ àárín. Nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yan ìṣọ́ sóde, wọ́n fún ìpè, wọ́n sì fọ́ isà tí ó wà lé ọwọ́ wọn. Ẹgbẹ́ 13 náà sì fún ìpè wọn,
wọ́n sì fọ́ ìṣà wọn, wọ́n sì mú àwọn òtúfùlù ọwọ́ òsì wọn àti ìpèlé ọwọ́ ọ̀tún láti fún. Wọ́n sì kígbe lé ohùn rara pé idà Olúwa àti ti Gídéónì. Olúkúlùkù ọkùnrin sì dúró ní ipò rẹ̀ yí ibùdó náà ká. Gbogbo ogun náà sì súré, wọ́n sì kígbe, wọ́n sì sá. Àwọn ọkùnrin náà fún 300 ìpè. Olúwa sì yí idà olúkúlùkù sí ẹnìkejì rẹ̀ àti sí gbogbo ogun náà. Ogun náà sì sá títí dé Bẹ́tísítà ní ìhà Serera, dé agbègbè Abeli Mehola létí Tábátì. Àwọn ọkùnrin Israẹli sì kó ara wọn jọ láti Naftali àti láti Aseri àti láti gbogbo Manase wá, wọ́n sì lépa àwọn Midiani. Gídéónì sì rán oníṣẹ́ lọ sí gbogbo òkè Efraimu wípé, ẹ sọ̀kalẹ̀ wá pàdé àwọn Midiani kí ẹ sì tètè gba omi wọn nì dé Betibara àní Jọ́dánì. Nígbà náà ni gbogbo àwọn ọkùnrin Efraimu kó ara wọn jọ, wọ́n sì gba omi wọn nì títí dé Betibara àní Jọ́dánì. Wọ́n sì mú 2 nínú àwọn ọmọ aládé Midiani, Orebu àti Sebu. Orebu ni wọ́n sì pa lórí àpáta Orebu, àti Sebu ni wọ́n sì pa ní ibi ìfọ́ntí Sebu. Wọ́n sì lépa àwọn ará Midiani, wọ́n sì mú orí Orebu àti Sebu wá fún Gídéónì ní apá kejì odò Jọ́dánì.